ni bota oke Eyin le nkan mo mi lole Aha ha Oh ah Gbogbo nkan eyin ni sista oke Eyin le nfe broda ole Aha ha Iya si di ori diri mi Sisi uche egbe ore mi Awon ara mi wa ho ho Yo oh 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 Bobo Musa oni reke wa Iya mulika olomo meje Awon ara mi wa ho ho Yo oh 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 Eyi kan soro erin Emergency of anybody Ah ha ha I'm talking to you, talking to you, yeah, yeah. Tori Olorun mo be o, emergency of anybody, ah ha ha. I'm talking to you, talking to you. Oh ah, mo gbọ́ pé yin ni ọ̀gá ole. Lẹ́dẹ̀ ṣe bẹ́ẹ̀ ni Olorun. Ha ha ha. Ọmọ mi mo fìyà bí, ó fojú di mí, ó sọ̀rọ̀ mi láì dá. Bẹ́yìn ni Ọlọ́run Èmi lọ́wọ́ orogun méjì Ẹ lọ bẹ̀rẹ̀ mi lọ́wọ́ anybody Ẹ máa máa wá jà mí o o Yo o o o o Ọmọ tó ní ẹrẹ́ kò ní sùn Òun gangan kò ní fojú sùn Ẹ máa máa wá jà mí o o Yo o o o o Èyí kan sọ̀rọ̀ ẹ̀rín Ẹ má jẹ́ sọ fún mi bọ́dí I'm talking to you, yeah, yeah Ey, kan sọ̀rọ̀ àrífí Emergency of anybody Ah-ha-ha I'm talking to you Ah ha ha, I'm talking to you.